ní orúkọ Olódùmarè òní mo fi ń kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun o. èrò ọ̀nà kì í yálé alákàn mú mi, ibi ò ní yà lọ́dẹ ẹnìkọ̀ọ̀kan wa o. ọdẹ roko ọdẹ pẹran òkété, ikú yóò rí wa kété. a kì í bókùn ẹyẹ lórí ìtẹ́, a ò ní ṣògbògbò àrùn. ọdẹ roko ọdẹ pẹran wá wá, ire yóò wá gbogbo wa wálé. ọdẹ roko ọdẹ pẹran ọ̀yà, ìyà ò ní jẹ wá o. gbòǹgbò ọ̀nà kì í tà sí ọ̀nà, ire wa kò ní tà sí wa nínú oṣù tuntun yìí. a ò ní fojú sunkún, a ò ní fara gba àwẹ̀. gúnugún kì í kú léwe, àfọn tiwa kò ní wọ̀ láì gbó. ọmọdé ilé yìí ò ní gbóná dalẹ̀, màjèsín ọ̀dẹ̀ yìí kò ní ṣàìsàn àgbà. ewé abíwẹ́rẹ́ kò máa jẹ́ faláboyún, bí wọ́n bá ń fi orókùn ọ̀tún kúnlẹ̀ kí wọ́n máa fi tòsì dìde. a ò ní rí àbíkú àgbà, àgàn yóò tọwọ́ bosùn yóò fi pa ọmọ lára. ọ̀gẹ̀dẹ̀ wa kò ní gbódò yàgàn,